Happy birthday to beautiful Mrs. Anike Aya Ajani Arówólò. Ọmọ wọn ní Ìpẹ̀tù Ìjẹ̀ṣà, okú ọdún, okú ìyèdún, òsìkú àṣeyẹ. Òun ni mo ṣe ń bá wọn kọrin wípé mo kí gbogbo Ìjẹ̀ṣà. Ọmọ olóbì wọ́wọ́ ti rí wọ́. Ọmọ olóbì wọ́wọ́ ti rí wọ́. Ìjẹ̀ṣà òṣèré ọmọ wa òbòkun. Anike Aya Ajani Arówólò ló ń ṣọjọ́ ìbí lónìí o. Ọmọ bíbí wọn ní Ìpẹ̀tù Ìjẹ̀ṣà máa dá gọ́jọgọ́jọ. Mẹ́bí wọn ní bọ́dún bá dé ọlọ́dún àmọ́dún rẹ̀ lọ́dún bóyí ṣe ń mọ tirẹ̀ nínú afárá. Ọlọ́dún àmọ́dún rẹ̀ lọ́dún méjìlá ṣe ń mọ tirẹ̀ nínú àpà. Anike Aya wọn ní gbòòrà ìwé àmọ́ tirẹ̀ sówó. Wàá mọ̀ tirẹ̀ sọ́lá, wàá mọ̀ tirẹ̀ sáyọ̀, wàá mọ̀ tirẹ̀ sáìpé èyí tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ lágbára dání wáyé. Mọ̀mísí Ayọ̀ bá mi ò màmá kú ọdún o. Ìyá Mọ́túnráyọ̀ ń kú àjọ ọdún orí kádùn. Onírìhun gbé sọnù bí ó ṣe bí ọmọ láṣẹ Elédùmarè ọba. Ajeigbe Akewi lèmi jẹ́. Àbá Ọ̀yọ́ àbá ọ̀dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó dá ọ sí tilétilé. Ó pa ọmọ tọkọtọmọ. Lè bọ́ pé èèyàn lájọ bí yín sáyé. Ṣùgbọ́n lónìí wọ́n ti dẹni àkọlẹ́bò. A ò fi ọ̀wọ́n àti ń gbórúkọ Olódùmarè ga nínú ayé rẹ ni. Èmi ò dá sí ara mi jẹ́ o. Ìyá ọkọ rẹ̀ àtàtà ló pè mí sórí aago. Mrs. Waliat Bello ló lájẹ́ ìgbé wá bá mi káyà mi. Aya rẹ̀ lọ́dẹ̀dẹ̀ ọkọ. Àmọ́lẹ́wàdì òyìnbó. Àníkẹ́ wọn lé ikú jowó ní ọ́. Èyí mẹ́nugún ní ọ́. Ẹni ọkùnrin kò lọ́nà tó bú ẹkún. Tó ní bẹ́lẹ̀ yóò jáya ẹni àsìjálè ẹni. Àníkẹ́ mẹ́bí wọ́n dáhùn pé ò ṣàyà ẹnikẹ́ni nínú wọn. Ọláya Ajani Arówólò ní Bàràpá níwọ yóò máa ṣe títí ọjọ́ ayé rẹ̀. Èyí nìyá ọkọ rẹ̀ ṣe pé kí n máa bá wọn kí o. Wọ́n ní kí n máa bá wọn kí ọ lónígbèjègbèjọ. Wọ́n ní bó ṣe ń ṣe ni kó máa ṣe lọ. Àníkẹ́ wọ́n ní òní kánjú kú. Òní rìnà sọnù. Big Mummy ní sí Olúwa onírìhun gbé sọnù bí ó ṣe bí ọmọ nínú ọdún tuntun. Òrógùn ajé ogbó. Àtọ̀ ajé òtán. Òbí ajé òbí kú dànù dọdọ. Àlékún owó. Àlékún ọrọ̀. Àlékún iyì tó pọ̀ jaburata. Wọ́n wá ní kí n bọ̀ wọ́n kí ọ́ bí ológun ẹrú. Wọ́n ní kí n bọ̀ wọ́n kí ọ́ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà. Ẹ̀gbọ́n bàbá Jídé ọkọ̀ adé ní ìkẹwọ́ ní kí n bá wọn kí ọ́ bí ológun gẹ́gẹ́ yẹn bí wọ́n ti ń forí kí àwọn bàbá tó bí ọlọ́mọ gọ́gọ́. Àníkẹ́ mo nílé ló bá wà ògbóde ìyàrá ló bá wà owó kọ́kọ́ ilé. Dákun wá nǹkan fìdílé bó máa gbọ́ dídùn ẹnu mi gẹ́gẹ́ bí a ti fi rán mi. Ilé ọmọ wọn ní Ìpẹ̀tù Ìjẹ̀ṣà ooo. Ọmọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká. Ìwọ lọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Àníkẹ́ ńlẹ́ ọmọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́. Ọmọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́ o. Obì tó bá dára lẹ́yìn wọ sápò sí yín. Èyí tí ò bá dára wọ sínú igbó ẹran burúkú àrò òun jẹ́ àrò òun fi panu. Ìjẹ̀ṣà ò fẹ́ràn tàbí yan. Mo pé bí wọ́n bá lè bí èkùrọ́ bí òjú bí ti. Ẹ dákun ẹ bá mi rò fàníkẹ́ ọmọ ọlọ́jọ́ ìbí jẹ. Ìjẹ̀ṣà ló ti tòlótòló. Ẹrù bàbá ti yá máa ti pẹ́pẹ́yẹ nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ogun torí ikó ogun jáúsá. Ogun torí ìdèrè kókò ó jà lù lọrin. Ogun torí obì ó jàjẹ̀ṣà. Ó jàjẹ̀ṣà tó kò róbì kankan kó lọ nínú ilé bàbá tẹ̀yìn. Mo ní mo bá Jẹ̀ṣà ṣòro. Mo bá Jẹ̀ṣà ṣòro. Gàrí ọ̀rọ̀ o. Mo bá Jẹ̀ṣà ṣòro. Mẹ́bí kò sẹ́ni tó bá Jẹ̀ṣà ṣòro tí ò róbì tó gbó káká jẹ. Àníkẹ́ òní tí ṣọjọ́ ìbí rẹ̀ mi wá bá ọ dẹ́nu pálọ̀ bàbá rẹ̀ kí n lè jobi tó gbó kàràkàrà.